Kágbé sókè, kágbé lárugẹ o. Yorùbá dùn ká o. Kágbé lárugẹ o. Yorùbá dùn ká o. Kí lẹgbẹ̀rún kan nínú òǹkà Yorùbá? Èmi wò wípé ní tá a bá fẹ́ sọ pé ẹgbẹ̀rún kan 1,000. Ìyẹn ni téèyàn bá fẹ́ sọ pé ẹgbẹ̀rún kan yóò wá pè ní ó dá ẹ fi yún lẹ̀. Ìbéèrè mi kejì ńkọ́? Àmì wo ni ò sí bẹ́ẹ̀? Ó dá nínú òǹkà ó dá ẹ jẹ́ n ṣàlàyé fún ẹ. Nínú òǹkà ìṣirò Gẹ̀ẹ́sì a ní àwọn àmì mẹ́rin pàtàkì kan tá a fi ń ṣe ìṣirò. A ní àmì àròpọ̀, a ní àmì àyọkúrò, a ní àmì pínpín, a dẹ̀ ní àmì ìsọdipúpọ̀. Ó yá àmọ́ nínú òǹkà Yorùbá àwọn àmì yẹn náà wà ń bẹ̀. Ẹyọ kan ni ò sí ń bẹ̀ nu mẹ́rẹ̀ẹ̀rin. Èwo ni ò sí ń bẹ̀? Àmì ìyọkúrò. Àmì ìyọkúrò, àmì pínpín, àmì ìsọdipúpọ̀. Ìyọkúrò sí ń bẹ̀. Kò sí ń bẹ̀. Kò sí. Èwo ni ò sí ń bẹ̀? Ìyọkúrò sí ń bẹ̀. Ìyọkúrò sí ń bẹ̀. Ìyọkúrò sí ń bẹ̀. Irọ́ ẹ ṣáàtì fún mi nǹkan nú ẹ̀. Irọ́ o, kò sí ìtí jẹ́ fún mi nǹkan nú ẹ o. Ẹ mú kan ni o. Ọ̀dà. Àmì ìròpọ̀. Àmì ìròpọ̀. Àmì ìròpọ̀. Àmì ìròpọ̀. Ó dá ẹ mọ̀ tẹ̀lé wa. Yorùbá dùn ká o. Kágbé lárugẹ o. Yorùbá dùn ká o. Kágbé lárugẹ o.